ọjọ́ ìbí o ẹ̀mí àsọpọ̀ ọdún láyé. Kó má fi yín sópin kó rẹ̀ ó tún pọ̀ sí kọ́lá wọn lẹ́kún. Ìjìnjìlá òní o celebrant òní jí sọ́wọ́ ikú. Kó má fọ́ni pìtà burú láíláí. Òní rántí ọjọ́ ìbí kó wá bú sẹ́kún. Gíga gíga wà máa ga sí. Kóríyá ọkàn kékọ́ gbárẹ́. Many happy returns nínú ọ̀la. Happy birthday to you. Ẹ̀mí àsọpọ̀ ọdún láyé. Ọjọ́ tó wáyé ògì ìṣeré ògùn fọgbẹ́. Àwọn òbí ẹ̀ ò lè sọ tó máa jẹ́ láyé. Báyé bá dùn fún ẹ̀ ó yẹ kọ́mọ lu àbí dúpẹ́ o pariwo ọpẹ́ o ọ̀rẹ́ mọ́yá láì mú rẹ̀ o. Ọjọ́ tó wáyé ògì ìṣeré ògùn fọgbẹ́. Àwọn òbí ẹ̀ ò lè sọ tó máa jẹ́ láyé. Báyé bá dùn fún ẹ̀ ó yẹ kọ́mọ lu àbí dúpẹ́ pariwo ọpẹ́ ọ̀rẹ́ mọ́yá láì mú rẹ̀. Adébámiláyọ̀ ọmọ àránsí ọlá mo tún dé o. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí eji alẹ́, mo ti dé kùtùkùtù bí eji òwúrọ̀. Ọmọ aláràn mo ti dé pápápá bí eji ìyálẹ̀ta, mo tún fẹ́ jíṣẹ́ oríran mi. Mo ṣe bí àròyé níṣẹ́ ìbáka, ìgbèríkè níṣẹ́ ẹ̀yẹ lóko. Káàkiri káàkiri kórí ẹni owó datọwọ́ dàtàpọ̀ lẹ̀. Mo rírì tó wà nú oríkì níṣẹ́ tó ba Èdùmàrè gbélé mi lọ́wọ́. Ká sọ̀rọ̀ káfa kò mú òkun yọ lọ́ba Olúwa fi rán mi. Ó yẹ ẹ wá gbọ́ atúrán mi níṣẹ́ ọ̀hún ní tòní. Mo fẹ́ kí gbogbo mùtúmù wọn máa bá mi bọ̀ níkàlẹ̀. Iṣẹ́ kíkì lọ́mọ àránsí ọlá fẹ́ ṣe lónìí mo fẹ́ kẹ́ ẹ wá gbọ́. Níbo ni mò ń lọ gan ìlú òbo ni mò ń rè. Ìpínlẹ̀ Kwara nílẹ̀ gbóònà nílùú Sàárẹ̀ Olúpàkó Àwùjọ ibẹ̀ gan ni mò ń lọ. Lọ́ọ̀dẹ̀ ẹnìkan pàtàkì ẹni yìí tó yáàyì láwùjọ. Ọkọ rẹ̀ bàbá gidi èèyàn àtàtà ń dúníyàn ni mo fẹ́ lọ rèé kí ẹ ó ti máa rójú ẹ̀ ṣùgbọ́n ẹ fẹ́ mọ orúkọ ènìyàn tó yáàyì. Abdulrasaq o Ọládélé Muhammed Bob D olówó orí ọkọ Mutiyat Alẹ́sìnlọ́yẹ́ bàbá Samiat bàbá Sultan bàbá Abdulsamad ìlú Sàárẹ̀ nílé Sàárẹ̀ Olúpàkó Àwùjọ akínyàn ọjọ́ ọmọ ajíbógunjó ọ̀kàkà forí sọgbó ọmọ olúro rẹ ará òkè òro ni ọ́ ìwọ náà lọ máa dírò bí ẹmu èròjì ní kùtùkùtù rọjà lọ́nà ẹ̀gbọ́ koríko obìnrin ni mí máa dòdò sọ̀sẹ̀ máa rìn gẹ́rẹ́gẹ́ igbó obìnrin ni mí máa dòdò sọ̀sẹ̀ máa rìn gàràgà ọmọ òtẹ̀tẹ̀ kájàpanu bàbá wọn ní ká máa sáré fẹ́ǹdẹ̀fẹ́ǹdẹ̀ ìlú ọ̀sọ́jà Sàárẹ̀ olódò sọ̀sẹ̀ olókè àgbọ̀nà onígi àìmọ̀ odò ọjà sàkámọ̀ òkè àgbọ̀nà sọ̀sẹ̀ wòyí o ṣé wòyí ìtàkùn nílé bàbá yín gbígbé àìmọ̀ ti lóhùn oníjógun ó jà lu Sàárẹ̀ Olúpàkó Àwùjọ ọlọ́tọ̀ yan bíi lólú nìyí Ọládélé o àtúndé sọ pé wọ́n gangan náà lọ́mọ ẹ̀kọ́ yí ọmọ ẹrù ọ̀fà alẹ́rí ikú pogun gbọ̀ngbọ̀ngbọ̀n ni mo kanlẹ̀kùn ọmọ àbàtẹ̀yọ̀ ó jẹ́ ń dá ọmọ ní àbẹ̀hún bó bá dọjọ́ míì kórìíjì àmọ́ ìrè bára wa ṣe ìgbà ọdún kan ni ikú ò ní pa ọ́ àìsàn ò ní gbé ọ dè ẹni bá ń wábi fún ọ kíbi ó máa bárù wọn àṣàṣì ayé ò ní mú ọ àránsí ibi ò ní kàn ọ́ dípò bẹ́ẹ̀ ohun tí mò ń gbà ládùúrà fún ọ ni àránsí ọlá owó ọmọ ìbùkún ọrọ̀ ìdùnnú àlàáfíà àìkú tí ṣe baálé ọrọ̀ ni kò máa bá ọ. bó o bá wá ń bi mí wípé ta ló ní o máa kí ọ. aya rẹ ni Mutiyat Alẹ́sìnlọ́yẹ́ Muhammed ọmọ wọn ní ìlú Ìgbàjà ló ní o máa kí ọ dáadáa. tó tún ní kí n máa sọ wípé lọ́lá aláwòrán bíi Inshallah ò ní sọ́dànù. ó ní kí n máa dúpẹ́ oore. bó o ti ń tọ́jú ilé tó jẹ́ káyà àtọmọ́ ráre. ìkẹ́ àtìgẹ̀ tó fún wọn ló jẹ́ kí wọ́n máa dẹ́ láwọ̀. lọ́lá Ọlọ́run ọba ìwọ gan ò ní dàgbà yà. ó ní máa sọ wípé kọ́ba aláwọ̀ máa gbé ọ̀gá ju bó o ti lérò lọ. ó ní I love you, I love you, I love my husband, I love my hubby, I love my sweetheart, I love my Adeori, I love the father of my children. lóhun tó ń kọ lẹ́nu Adébámiláyọ̀ ọmọ àránsí ọlá orí mi gan ń wó ni wàláì ó kọjá bẹ́ẹ̀. kó má bàa wá pọ̀ jù mo fi ni kó dá ọmọ ní àbẹ̀hún. ó wá ń bá ọ dúpẹ́ fọ́jọ́ bí òní continue to live long and prosper lọ́lá Èdùmàrè. Ìjó ọpẹ́ ló dẹ̀ tukù kájọ máa ṣe owó ọpẹ́ ló dẹ̀ tukù kájọ máa san ẹ ṣe ẹ wá everybody ẹ ṣeun kan o.